I know you cannot grow. Oh, the Lord. Kano ti wá lọ́nsìn, ó rò pé ó ti ṣe tiẹ̀. Ìwọ ká carpet ọlọ́ntẹ́ rug. Look at you. Kí ló ń gbé kiri nínú ẹ̀ndùn? I have my two-legged Benz tí mo máa fi rìn. Ṣùgbọ́n láti bí ń sìn. Ọ̀ aago mi ti lọ. Mo máa kọ́kọ́ lè gbà mí ní ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tí màá fi dé Pọ́tà. Kí ló ṣẹlẹ̀? Ń gbọ́ kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi ló ń bi mí wípé kí ló dé tí n ò kí yín. Mo sì pé apènà àná ni yín, ẹ kì í sapènà òní, n lè kí yín jù bá ń lọ. Lọ gbégi rẹ. Òjòlá bá mi o, òjòlá wọn. Èmi ló ń ṣe tọwọ́ òun ọdún fò, òun ọdún fò. Sọ́ra rẹ má jẹ́ kẹ́ni oko bá ọ. Tó bá jẹ́ èèyàn ló rán ọ nírú iṣẹ́ tó ń jẹ́ yìí, orí rẹ ò gbé o. Mami, kí ló tún wọ́n ṣe ń bí? Ṣé tún wá mi wá ni? Adépéjú, mi ò ṣe ní wá ẹ wá. Ṣọ́mọ ẹni a máa ràjò ká má béèrè ẹ̀ ní. Má ṣe o. Ṣé o ti wá gbúrò ẹ báyìí? Mami mi gbúrò bá mi délé o. Abẹ́ ti bá mi rí ni. Adépéjú, ṣé o mọ̀ pé mo dábọ̀ ṣẹlẹ̀ kó má bàa ṣẹlẹ̀? Ọmọ tó mọ̀ lé tó mọ̀ ọ̀nà ẹ̀ tó mọ̀ yá àti bàbá ẹ̀. Para ọjọ́ tí mo ti sọ fún bá ipò olóyún tó ṣe lásán gan-an èmi fúnra mi ti mọ̀ pé kò sọ́mọ rẹ̀ lára ẹ̀. Ó pariwo bá mi délé. Ṣé wàá bẹ délé ń sìn? Tí o